àkọ́kọ́ a máa ṣe fanfa lórí ọ̀rọ̀ ẹ̀sìn kò sáyè rẹ̀. ẹ̀sìn lélẹ́yìí nǹkan tí ó bá ti yé wa á lọ béèrè lọ́dọ̀ ẹ̀ńtọ́mà ni. àmọ́ ká máa ṣe fanfa lórí nǹkan tó ṣe pé àlámàdájú ń parẹ́ eléyìí tí ó bí ká máa sọ̀sọ́kúsọ nípa ẹ̀sìn wa ká máa wéwèé kówèé nípa tí ó yé wa mùsùlùmí gbọ́dọ̀ gbéra rẹ̀ jìnnà sí. torí ẹ̀ ni ó burú jáì kí ẹ sọ pé ẹ̀ ń ṣe fanfa lórí ọ̀rọ̀ kan àríyànjiyàn kan ṣẹlẹ̀ láàrin ẹ wá pẹ́ nìkan pé kọ́dà kún kọ́ bá yín dá sí kọ́ bá yín fèsì sígbà yìí wá làárọ̀ kì í ṣàríyànjiyàn lọ́yẹ kẹ́sì nǹkan yóò yé yín àbí bẹ́ẹ̀ kọ́ ẹ béèrè lẹ́ẹ̀kan náà lọ́dọ̀ ẹ̀ ń tọ́ bá mọ̀ nítorí pé ẹ̀sìn lélẹ́yìí kì í ṣeré ẹ̀sìn lélẹ́yìí kì í ṣeré ń bọ́ wọn sọ pé tó bá ti ka Suratul Kahf lọ́jọ́ júmọ̀ kan aburú ò ní sọ torí pé ẹ̀sìn give and take lọ́pọ̀lọpọ̀ ń ṣe tàwọn lérò pé tó bá ti ṣe nǹkan báyìí lọ́gbà so ara ẹ̀sìn rẹ iná ní ẹ̀kọ́ tí wọ́n kọ́ kó máa ka Suratul Kahf lọ́jọ́ júmọ̀ a sì ráwọn hadith tó ṣe kí wọ́n fẹsẹ̀ rinlẹ̀ tí wọ́n tọ́ka sí wọ́n sì lọ Olúwa ó ṣoore púpọ̀ fún ọ látàrí pòkè kò túmọ̀ sí pé aburú ò ní sí ọ bóyá látàrí pòkè ń aburú tí ó bá sí ọ ìlọ́pọ̀ àìníye tó sí ọ ni Olúwa Ẹlẹ́dàá wa ó sì wo tí pọ́n ń sẹ́sìn mọ́ ọ́lá ó dínkù ta ló wá sọ fún wa pé tá à ń bá ti ń sẹ́sìn àdánwò ò ní ṣẹlẹ̀ sí wa ta ló sọ fún wa àṣẹbẹ́yìn mà nínú ẹ̀sìn ikú àwọn ànábì Allah làdánwò wọn pọ̀ jù lẹ́yìn náà al-amthal fal-amthal àwọn èèyàn tó tún dáa tó ń pọ̀wọ́lé wọn lẹ́yìn náà àwọn tó tún dáa tó tún pọ̀wọ́lé àwọn eléyìí tó bá ṣe dáa sí nídìí ẹ̀sìn làdánwò rẹ̀ pọ̀ eléyìí ò túmọ̀ sí kó sọ pé ẹni ibú mo fẹ́ jẹ́ nídìí ẹ̀sìn kí n má bàa rà dánwò nítorí pé àdánwò bá ṣèyàn gan-an àmì kólúwa tún fẹ́ràn èèyàn ni nítorí pé látara àdánwò àwọn ẹ̀ṣẹ̀ tí ó kù fún ọ tó lè tatara rẹ̀ wọná Allah ó ti gbánú kó fún ọ látàyé ń bì ìgbà Nábì sallallahu alaihi wasallam sọ pé nǹkan kan ò ní ṣe mùsùlùmí tó fi dórí ẹ̀gùn tó bá fi lè gún àfikọ́jọ́ pé Olúwa fẹ́ fi pẹ̀sẹ̀ rẹ fún un ẹlẹ́yìn ìjà bó ti ṣe jẹ́ wa alaikum salam. ọmọkùnrin tí ò ti bàlágà tó lè máa síwájú wa ṣe sọ̀lá bẹ́ẹ̀ ni tó bá jẹ́ pé kò sí àgbàlagbà tó mọ alukurani ké tó sì nímà nípa àwọn òfin tó de sọ̀lá ọmọ wa kékeré kan ònà mọ alukurani ké ju gbogbo wa lọ ó sì tún lóye nípa kéwú ju gbogbo wa lọ òun náà ni wọ́n máa ṣe lè má mú wa ní ọ̀ranyàn àti náfìlà àyàfi tó bá ṣe pé abálẹ́ nìkan tó yẹ pé ọmọ fatia ké dáadáa tó bá ti wá wọ àwọn abòmíì tó fẹ́ ké lẹ́yìn fatia ní ti máa ṣàṣìṣe a lè pé ké lẹ́yìn wọn máa síwájú wa fọ́ranyàn àmọ́ tá a bá fẹ́ ṣàwọn náfìlà tá a máa ń ṣe ń jàmáà ọmọdé ní kò ṣe bí sọlátù tarawih ètí máa wáyé lóṣù Ramadan eléyìí jẹ́ bẹ́ẹ̀ nítorí hadith Amr ibn Abi Salam radiyallahu anhu ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ tá à ń sọ fún nípa oúnjẹ yìí náà ni ó nígbà tá Nabi sallallahu alayhi wa sallam tó sọ pé ya ummul qawma aqra'uhum li kitabillah ẹni tó bá máa al-Qur'ani kéjù nínú àwọn èèyàn ni wọ́n máa ṣe lè má mú wọn àwọn èèyàn wa lágbọ̀n ọ̀dọ́ wa wọ́n wá fẹ́fẹ́ nìkan ṣe lè máàmù èmi ni wọ́n sáfà kalẹ̀ pé kí n máa ṣe lè máàmù fún wa nínú gbogbo sọ̀lá torí mi mọ Al-Qur'ani kejì mo sì wà lọ́mọ ọdún 6 sí 7 ńgbà náà nínú àdìsí tí Imaamu Bukhari àtàwọn míì gbà wá ọmọ ọdún 6 sí 7 ní tí ń ṣe lè máàmù fún wa torí àwọn ọmọ Al-Qur'ani kì í ó mà kí ẹlẹ́yìn ìjábọ̀ ṣe jẹ́ wa alaikum salaam.
kò sẹ́sí ẹ̀sìn Islam kì í ṣàwàdà ẹni tó bá parọ́ ó ti dá ẹ̀ṣẹ̀ ńlá nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ẹ̀ṣẹ̀ ńlá nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá kí ni wọ́n ń pè lẹ́ṣẹ̀ ńlá òun náà lẹ̀ṣẹ̀ tó ṣe pé wọ́n ṣèlérí ìyà fẹ́ni tó bá ṣerú ẹ̀ àbí olúwa láàánà rẹ̀ ọ̀làánà ẹni tó bá ṣe bẹ́ẹ̀ àbọ̀lọ́hún ó bínú sẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ń pè lẹ́ṣẹ̀ ńlá torí irọ́ nínú ètò tún burú jù nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá ló wà torí pé nǹkan ló bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣẹ̀ ńlá yòókù ẹ mú jàǹbá kan wá tí èso pùrọ̀ irọ́ náà ló síwájú ẹ mẹ́ni tí máa yí àdéhùn kan wá tí èso pùrọ̀ irọ́ náà ló bí gbogbo ẹ̀ torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ rí nínú àṣà Yorùbá gan wọn lọ́mọ tí bá ti ń parọ́ ńkọ́ yọ jalè naam wa aleykum salaam. Rákà báwo yẹn ni pé tó bá pọ̀ tẹ́yìn bá fẹ́ ṣe púpọ̀ ẹ lásìkò fún kò gbọdọ̀ ju mẹ́jọ lọ ẹni ṣe tá a bá ṣe sọ̀látù dúhà sáà lè máa ṣàdúrà ń bẹ̀ gbogbo sọ̀látù kò bá jọra ẹ̀ kò bá jẹ́ náfìlà láti lè ṣàdúrà ṣùgbọ́n ayé àdúrà gbàtà forí kanlẹ̀ àtìgbà tá à ń ṣe tashahhud ti parí kó tó di pa sálámà èdè àdúrà nínú sọ̀látì yìí tá àti sálámà lárúbáwá ni tàbá ti fèdè mí ṣàdúrà ọba sọ̀látì wa jẹ́ o àti ń sọ èdè tí ó yẹ ká sọ nù sọ̀lá àìsọ pé gbogbo bá ti léwu kéèyàn ọmọ mọ lárúbáwá tó gbogbo àná la ma Allahumma atina fi dunya hasana wa fil akhirati hasanata wa qina adhaban nar ó tó jù bẹ́ẹ̀ lọ láti gbọ́ gbogbo bùkátà ayé wa àti tọ̀run náà. Wa aleykum salaam. jíjẹ oúnjẹ báwọn. mi ń gbọ́ tẹ́ ń sọ. náà. a gbọ́dọ̀ rò papọ̀ lẹ́yìn tó ti rò papọ̀ tán má bẹ̀rẹ̀ sí jẹ látàrí náà. aleykum salaam. mi ń gbọ́ tẹ́ ń sọ. wọ́n ní màmú táwọn ká pé mu ògógóró tàbọ́tí wọ́n á ní káwọn bò ń láṣìírí àwọn sì bò láṣìírí àwọn sì ti gbọ́ pé ẹni tí wọ́n bá mutí wọn ò ní gba sọ̀láàtì rẹ̀ fógójì ọjọ́ òun náà ni ó sì tún máa ṣe sọ̀lá wọn ò ní gba sọ̀láàtì rẹ̀ kò túmọ̀ sí wípé kò lè ṣe kọ́lá làáfíà yóò ṣe tó bá ṣe dáadáa yóò lálàáfíà ó lè ṣe ìmáàmù fún yín wọn ò gba sọ̀láàtì rẹ̀ kò túmọ̀ sí pé àgbọ̀dọ̀ tó lẹ́yìn ẹ̀ torí tí ó bá fi lè pa sọ̀láàtì ń gan tì yóò tún jìyà pé 40 days mo ní sinmi o torí pé wọn ò kú ní gba sọ̀láàtì mi kí á nìtúmọ̀ ẹ̀bùnmí láṣìírí tó bá yẹ pé ó sọ fún yín pé pẹ̀lú pé Allah kádàrá pé kẹ̀kẹ́ àwọn ohun tó mutí má láyé torí kò níbẹ̀rù Allah àṣẹbí Allah rí ọ gbogbo gbà gbàtọ́ kanu jama wa rí ọ wọ́n má bàa yọ ọ nípò lè máàmù lọ́ba bàrà lójú ọ̀daràn Allah ti ń rí ọ gbogbo gbà ńkọ́ ò tíjú ẹ̀ ọ̀ bẹ̀rù ẹ̀ ọ̀kanu jama tí ò lè tu tẹ̀tẹ̀ lọ́wọ́ ni ẹ̀bùnmi láṣìírí ntún ní débẹ̀ mọ́ ẹ̀dá pẹ̀ mẹ́tẹ́ni kọ́ gbọ́ kò burú tẹ́yìn bá wà lẹ̀ bó láṣìírí kó ṣe àdéhùn fún yín tí ò ní yẹ pé láyé òun tún padà sídìí ọtí má
bóyá ń bẹ ń lè má mú àbí wọ́n yọ mo rò pé yẹ wa aha bákan náà tó bá ti wá yé yín kó sàdé òun ó sì múṣẹ ẹni tó bá bo mùsùlùmí láṣìírí láyé Allah bò náà láṣìírí lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàm lọ́ndà amájẹ̀mú yẹn lè má mú tẹ wá bá pé ọgbẹ́ bọ lọ sórí tàǹkọ́ àbí tó ṣe pé ń kó kinní kan jẹ àṣejẹ àṣejẹun wọn wá lẹ́rìn ẹlẹ́dẹ̀ wọn fi ṣe tó bá fẹ́ ra adìẹ gan ṣe ń kọ́ èwo ló tọ́ pé kó jẹ èwo lànàbì jẹ kù tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ páàgùn àwọn ẹlẹ́bọ lẹ́ńfín ṣe lè máàmù àwọn olóòṣà lẹ́ńfín ṣe lè máàmù ọmọ wéwúrẹ́ dúdú ká lè máàmù ní ọ kí ló fẹ́ fi ṣe. lè máàmù wọjà ó ní ẹran funfun báláwo ìhó funfun ìtẹ̀lẹ̀ funfun yà jàmáà kó láwa lọ sẹ́yìn náà ti máa ní ẹran tó fẹ́ fi ṣètùtù nìyẹn tó fi jẹ́ kó gédé páàgùn ní ọmọ kó ń ṣe sọ̀láàtì fáwọn èèyàn alákòóbá tí ì sálámà ẹni tí a bá ti mọ̀ bẹ́ẹ̀ pẹ́lẹ́ bọ́ ni ẹ gbọ́dọ̀ tó lẹ́yìn ẹ gbọ́dọ̀ tó lẹ́yìn ẹ abatẹnijẹ́ nìyẹn lẹ́yìn náà gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ babaláwo báwọn ilédì ní kẹ́ ẹ lọ wáyè sí kò sáàyè fún inú mọ́ṣáláṣí ta ló máa ń wọ mọ́ṣáláṣí sẹ́sìn àwọn mùsùlùmí ẹ̀sìn lè máa da lóru papọ̀ mọ́sápà ẹ̀sìn Islam tẹ́ gbà ẹ̀sìn tún fẹ́ wà ń pò wájú ń bẹ̀ Islam tó mọ nǹkan kan pa rẹ̀ ó sì fẹ́ máa darí àwọn èèyàn ń bẹ̀ wọ́n lẹ́yìn náà sì wá sọ̀rọ̀ alẹ̀ tó fi wá jẹ́ pé tí ń kó àṣẹ jẹ tí ń kó jẹ tí ń jẹran ẹlẹ́dẹ̀ jẹran ajá ilẹ̀ wa kọ́kọ́ máa ṣe lè má mú tiyín bọ́lá ṣe sọ̀rọ̀ alẹ̀ ẹni tí ń gbẹ́ bọ́ lọ sórí ta títún pọ̀fọ̀ wọ́n parí sọ̀látùl ìṣá ń bì kan ọ̀kan nù àwọn tó wá ṣe sọ̀láàtì lẹ́yìn ìmáàmù wọ́n jọ ń gbélé pẹ̀lú ìmáàmù yẹn wá ń jáde bọ̀ nígbà tó ti tó bí aago 9 alẹ́ kápẹ́ bíi wákàtí kan pé lọ tí wọ́n parí sọ̀látùl ìṣá ló bá gbé àtẹ̀ kan lọ́wọ́ ní máa ń pọ̀fọ̀ ó ti sán sọmára bí aṣọ ìhìrámù àwọn ẹlẹ́bọ ni wọ́n ń súre sí ẹbọ tó gbé lọ́hùn òun wá ní asalaamu aleykum baba imam asalaamu aleykum báwo pẹ̀lú à ń pọ̀fọ̀ sẹ́mi kò ti sọ fún pé ẹnikẹ́ni tó bá pàdé má dáhùn o má bẹ́ bọ́ jẹ́ o lòun wá wò pé subhanallah baba tó kalì í láfi nísìn ìní tún pọ̀fọ̀ yìí wọ́n á ń béèrè pé ṣé káwọn máa ṣe sọ̀láàtì lẹ́yìn àṣé ìyún náà ti tó yé wọ̀ náà wọ́n máa ṣe sọ̀láàtì lẹ́yìn tani wọ́n máa ṣe sọ̀láàtì lẹ́yìn babaláwo olóògùn nílùú kan wọ́n ní wọ́n ti máa gbẹ́bọ lọ sórí ìta púpọ̀ jù gbogbo àwọn aráàlú wa fẹnu kò pé káwọn ọmọ àwọn wọ́n máa ṣe fìjìláńtì kìí ṣe lásán o sáwọn pé Yorùbá torí pé aburú ń ṣẹlẹ̀ gbogbo oríta tó máa ń gbé ẹbọ sí un accident máa ń ṣẹlẹ̀ dáadáa wọ́n máa gbára wọn ni àwọn wá bìlíìfù pé àwọn ẹbọ tó máa gbé sóríta ní fa kí jàǹbá máa ṣẹlẹ̀ wọ́n sì wí àwọn èèyàn láwọn ò ní gbọ́ wọ́n wá ní káwọn ọmọ tí wọ́n máa ṣọdẹ lóru kí wọ́n máa mú gbogbo ẹni tó bá gbẹ́bọ wá sẹ́yìn mọ̀ pé ìdá 9 nínú 10 àwọn tí wọ́n mú mùsùlùmí ni wọ́n ń jẹ́ lóko. A'udhu billahi minash shaitani rajim ọ̀pọ̀lọpọ̀ gbẹ́sìn yìí ẹ bọ́ lásán wọn ṣe gẹ́gẹ́ bó ló wá ṣe sọ ni nínú suratu Yusuf wa ma yu'minu aktharuhum billahi illa wa hum mushrikun ètò pọ̀jù nù wọn gba Allahu gbọ́ ọ̀sẹ̀ bọ́ lásán ni wọ́n gbogbo ìgbà tí wọ́n ń pariwo pé mùsùlùmí làwọn Olú Ẹlẹ́dàá kó ṣàánú wa tó bá fẹ́ jẹ́ mùsùlùmí ó jẹ́ mùsùlùmí gidi gbogbo nǹkan kan mo jogún ẹ lọ́dọ̀ bàbá mi àgbọ̀dọ̀ gbàgbé gbogbo ẹ̀ wọ́n máa lọ pan lábàáhùn níjọ́ ìlú bá dàrú tẹ̀bí ẹbọ tẹ̀sẹ̀ náà ní dàlúrú lè má mú fa ó sì pan lábàáhùn ó ti fárí kíákíá
ọ wá sí òrùka kù lórí wọn nígbà yóò ti jẹ́ bàbá imam pé wà nù ọ̀rọ̀ imam kan sọ lónìí o dí ọkùnrin ò tó. ẹ mọ̀ pé ọkọ̀ ẹsẹ̀ mùsùlùmí tẹ́lẹ̀ náà ẹlẹ́bọ ni ẹlẹ́bọ pọ́nbélé ni lẹ́yìn ìjà bó ṣe jẹ́ torí ìwọ lè máàmù náà tó mú ògógóró lọ gbọ́ yẹn o gbogbo pẹlẹbẹ kò lè má sí lápò rẹ̀ ńgbà kan ó ní tòmátò ni láàárọ̀ yóò máa jó sẹ́nu ni ọ̀daràn tẹ́bà ti kárù wọn ẹ jẹ́ kó yí àwọn jàmáà àwọn kan náà bì kan wọ́n ní ẹni tí ń sọ fún mi ó ní òun fura pé ẹni tí máa ń síwájú àwọn ṣe sọ láti yàn máa mutí kódà ń gbà míì tó bá parí sọ láti tán tí èèyàn bá fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ̀ tẹ́ bá jáde ní mọ́ṣáláṣí ẹ̀ tún máa gbóòórùn ọtí lára rẹ̀ òun wá dìde ńjọ́ kan wá sọ́kò lójú níbi táwọn jàmáà náà wà pé bọ́dá ẹ̀ ń mutí ẹ̀yin sì ní gbogbogbò ẹ̀ fẹ́ pẹ́yìn lẹ́sẹ̀ lè má mú fún wa kọ́ba mú mùsùlùmí ẹ̀ mutí wọ́n ní bá ń yàn wọ́n lódì ní bá ń yàn wọ́n lódì táwọn bá kí kò ní dáhùn wọ́n máa ṣe gbọ́ngbọ́ngbọ́ngbọ́n tọ́ ó ń tì òun á fọ̀rọ̀ rẹ̀ lọ ó fi lọ lọ́ba tún pè sẹ́wọ̀n kíkọ̀ bá sọ̀rọ̀ máa ń tì yàn lódì lọ́ba tún pè pé bọ́dá mo ní kínkín ni àmọ́ wọ́n ti fẹ́ bá yín sọ̀rọ̀ kan ńgbà tí wọ́n á kọ́ ẹ̀yin lè má mutí máa mutí olùbẹ̀yẹ ni màmá mutí gbà má mutí máa o bọ́ ọba tún mutí ọba òun ò ní mú ma walhamdulillah ẹ jẹ́ ni tí ẹ lè sọ òdodo fáwọn èèyàn ìwọ o lè má lágbára gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe jẹ́ pé a lágbára láti mú yàn ṣe ń tá a fẹ́ kó ṣe Olúwa ni máa mú ní ṣe ṣùgbọ́n ó lè lu ọ̀rọ̀ tiẹ̀ ń sábàbí ìgbà tí wọ́n wá sọ ẹni tó bá sọ ọ̀gbọ̀ kọ́ gbà o tún lè sọ fẹ́lómi kọ́ bá sọ Allahu lè lè lóyún sábàbí lẹ́bàá rí i pé ń tẹ́ fẹ́ alhamdulillah Olúwa ti ní kọ́ sẹ́ ọmọ èèyàn fẹ́ pantí ọ̀dáàtì ó sì fẹ́ ṣoríire tó o bá sì pantí ọ̀dáàtì ọ̀nà òsítọ́ gbà ṣoríire ẹ jẹ́ amagídí kúrò lọ́rọ̀ wa jàmá ìfẹ́ ẹnu kásì jẹ́ni tí wọ́n máa lọ ìdánilẹ́kọ̀ọ́ káìmọ̀ kan lè dínkù lọ́rọ̀ wa torí pé tí ẹ̀ máa ti ń lọ ìdánilẹ́kọ̀ọ́ nítorí wọ́n mọ̀ lánàá wàá mọ̀ lónìí ìwọ gan tún padà di àtùpà tí ń tàn mọ́lẹ̀ fáwọn míì nítorí ṣetí tiẹ̀ kò ṣetí ẹlòmíì ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nítorí ọgbọ́n ló fi bá wọn sọ̀rọ̀ lọ́ba sì rí i pé ọ̀yanjú àwọn náà ti torí tiẹ̀ pé abó oníbolo èmi lọ ìdánilẹ́kọ̀ọ́ ni làwọn náà bá tẹ̀lé ọ bóòrí ó sì pọ̀ láwùjọ wa nù ṣebí tí a máa ń lọ òde pátí wọ́n máa ń múra wọn lọ́wọ́ kí ló dé nígbà tá a fẹ́ lọ gbọ́rọ̀ ẹ̀sìn wa ẹ̀sìn tí ó kù wá kù kí ló dé tá a kà kún pa a fẹ́ kẹ́kọ̀ọ́ ń parí Olúwa Ẹlẹ́dàá kó ràn wá lọ Olúwa Ẹlẹ́dàá wa kó ṣe wá lọ́kàn nínú àwọn ẹni tí ó ṣoríire kó má ṣe wá lórí ibú subhanakallahumma wa bihamdik. أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك